ò rírú ẹ̀rí nínú ẹbí kan ṣoṣo ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan náà níjọ́ kan náà mi ò rírú ẹ̀rí. This is not good. Níṣojú ẹ̀mí wa báyìí àwọn ọjọ́ ọ̀la wa dẹ̀ parun àdẹ̀rí kọ̀ọ̀kan ṣe sí. ẹni tá a wá la ṣe tí ò lè dáríjì wá ẹni tá a ṣe tí ò dáríjì wá yẹn gan ni mo fẹ́ mọ̀. Àwọn èèyàn ọlá mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ṣé rí gbogbo ẹni tó wà ní òkùnkùn tó ń ta fàṣí ìmọ́lẹ̀ láìpẹ́ láì jìnnà Ọlọ́run á fojú àṣebí wọn. Ọlọ́run bá fojú àṣebí wọn ṣáfẹ́ fojú ẹ̀jẹ̀ ṣàwámà ni. Ẹ̀jẹ̀ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ bá wọ mi nílò. Ẹ ṣàánú mi. Sà, ìyàwó yín kọ́. Ìfẹ́ ẹyọ kan tó kù ò ṣe ní kú. Ìyẹn ni mo ẹ̀sùn ẹ̀kẹ́ lọ ṣiṣẹ́ mi lórí. Ẹ jẹ́ kó pa yín lọ́mọ kẹ́ bó ṣe rí náà. You are asking me too much questions. Ẹni tó wà ń jíṣẹ́ tó ń finá burúkú jó wa lára ní agbára Ọlọ́run máa mú. Fìtínà wọlé ẹ ń pariwo ẹ̀rọ ǹjẹ́ yìí ti rí àjálù tó fẹ́ràn wọlé rí. I told you I have a wife. The last time I checked, I also remember telling you that I love my wife. Wọ́n ní ọ̀rọ̀ tá a bá ní kí bàbá máa gbọ́, ó ṣe jẹ́ pé bàbá ló máa parí ẹ̀. That is what I will do. Nǹkan tí màá ṣe gan ni. Ó ti jí àlàyé ọmọ mẹ́rìnlá kó wọnú bí. Òkú ni mo gbé jáde. Kí ló ṣẹlẹ̀? Ilé ẹjọ́ ìrún ẹ lọ sí ẹ̀wọ̀n gbére. Fẹ́ kó bá mi fẹ́ ṣoṣù aṣọ tó fẹ́ fọ̀ yẹn abẹ́ mi ló wà. Mo fà á sí ló ṣí ẹ. There is nothing we can do about it. Will you shut up your mouth?